Happiness is free now. That baby cake. Oh, God, you. Swear, swear. No dumb moment. What's that, Angel? My boy, Nisuru. Eh? I'm a nigga. I got all America.
baba ni ki ma ba osupa ile olohun bo a ni tesiwaju pele to odunju London Delight Extra Said Osupa on lele ti a gbo yen e je ka se bayi ka ma lo si abala ti iseju kan lo ni kia kia bo se wa gogo ni yen 0809-222-1065 0809-444-1065 se ri 222 awa ta wa ni ilu Eko ni ipinle Eko ni mo fe ka lo number yen awa ta wa ni ipinle Eko mo fe ka lo number yen eni ti o ba wa ni ipinle mi eyen lo 444 tabi te ba n wa be se wo ka kiri agbaye bayi lori console badun faji na e lo 444 nibi kibi te ba wa ka mo pe bi bayi leyin wa te tin pe wa 0809-222-1065 for Lagos residents only 0809-444-1065 for people calling from outside Lagos. Okay, abala iseju kan oun na lawa bayi ta wa nbe lo e karo ojo opo yen ti o ti ko lura won. Hello e karo. Hello. Bah, ya ko lu ko ba ti wa nbe o. Eyin ti Facebook eni suru o e ti mo pe ta ba ma bere ti show da mo. Hello e karo. Oruko tin lati e ka bo sori eto. Hello. E ba karo ma. Oruko tin ma. Class B. Sakasalmat. E ka bo sori eto. Mo le tin pe wa. Songota. Sorry, 444, let's say I'll be 222. Okay, good day. First one, let's say ma, I'm not so bad, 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 I'm not so bad. Baba, I'm not so bad, I'm not so bad. Yama? I'm not so bad, I'm not so bad. What's your name? Sakasa. Sakasa, Matt. Iru, what's your name, ma? Sherry be se simi loke to fun mi lesin a gbaru era rara nba ti bere bayi ma da pada ni straight so mo fi fine le ti ke seju kan yin e ko tun bere so ti yeyin ma delay tun wa ni answer yin o e ba je ki delay wa o se ti jeun laaro yi ma se fe gbera yin wo phase 2 ni hello. Ah, o batão. É caro, o urco tem isso. É ba me yire dio yin sile. E ba ti pe wa wole, e yire dio yin sile. O se pataki. Hello, e caro. E caro, o urco tem. Choi blati bo. Ilu peju. E ba me yire dio yin sile. E yire dio yin sile. E yire dio yin sile. Ah, oh my God. Hello. Hello? E caro, oruko tin yin o. Samuel lati Ogun State. Okay. E te ka mo yin lo si phase 2, so ti ya se gbaradi dada. Se mo ba se phase 2. Gbogbo ohun ta ba ti bere lowo yin, e te ki dahun yin ko ma dun bi ibere. O ti ya bayi, iru se o le nse. Se yen wa dun bi ibere. Ani si ruse o le nse, e so bi ba bi nsadun. Ba ba wa ni phase 1, e gbera yin lo phase 2. A tun de phase 2 nsin, e tun gbera yin lo phase 1. E lo ta wa nbe. E yi radio yin sile, e yi radio yin sile. Oruko yin Bola Bello, lati Bola tin pe wa. Ajanbadi, ni Ipinle Eko. Okay, e de ka dro si phase 2 fun yin abi? All right. Ta ba ti bere lowo e je ki dahun yin ko ma dun bi bere. Iseju kan yin ti bere bayi, ise ti jeun laaro yi. Se ti ba fun yin lo nje se ma gba. E seun. Mi o mind. Ko si. Message lo kọlu ofin wa. E ma se ha, e ma seun. Iyen kan. Ikeji ni pe idahun yin ko dun bi bere. Be ba ti pe wole e yi radio yin sile. Ah, people are so eager. Ti ko yin ba ti wole bayi just turn e ka ro oruko tin e ka bo sori eto Mr. Money Bojo wa se dada le wa
é mais radio em si, Mr. Money. Hello? Eu continuo. Ah. Hello? Hello? Hello, Rukoi? É mais radio em si, lê. É isso, lê. Aham. É isso, eu não quero ver fone, é isso aí, é bom, me dá. Aham, que lá de Rukoi? Mr. Adela Walushola, até que a fone letra alfabet continue, né? Até mais vida, Rukoi, vamos comer fafuá. Nikia kia. Afonye leta ta mo si leta K. Ki ni o ban pe ki. But K ni o imbo npe. Ya ti da leta yemo. Oya, e fi da ru kwa ilu kontu lepe leta yemo no bere. An soro ilu, an soro ikmile. Isha ju kwa en lo. Eh, lata ro. Oya, if you daru ko in your koto je okunrin ni Yoruba, oruko Yoruba. Kayode. Kayode. If you daru ko nkan ta man je kan, nkan ta man je kan. Eh, tenu je. Lai lai. Mo ba ko lo yinbo gan won ni fi ke bere. Eh. Seju kan yen lo, oku aya ogun bayi. Hello. Laye won je fi ko kakini kakini o ku iseju aya marun won lo meta meji o kan ah wa se o ah o dun mi dun mi dun mi pe gba ni o e lo ta wa nbe e ba ti pe wole eyi radio yin sile e lo e karo. Uhum, o que é Mr. Johnson, é cabo soreto. Face 4, ele vai ler se bem em face 4. O Lori vai ler like. Com LinkedIn aí lá. Daí, vai me work com LinkedIn aí lá. Vai me work com LinkedIn aí lá. E ti instrumental, e ti o bonio. Que vai pra cá, o vai. O le vai me work. Se 1983 kini yen o se ti bere ti won ti wole sibe eh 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 bayi ta si ko yin oya an gbo yin ah ebi won ti e ti gbo bere na won se be ti ba wa bere. Uhum. Olha, é bem lá de bem, hein? Uhum. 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 É igual a você, é amor relevante. Evergreen me. É o é da quem chega, é da quem chega. Então ele papá vai me dar o forjo retirado. Não te fumo nem intima a fui. So é final para esse leniro. Que daí o papá me calé. É mais só bem. Uhum. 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 Ok. É tudo beleza, consi, é tudo beleza, consi. É. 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 Ok. É che? Bam, bom, ok. Mama ile oko eh eh ti me lori Facebook Olayinka Ogutola, thank you so much. Muy bad alaba we wale ese
Olugumi Ajileye, Eseun. Thank you. Ogun Tolu Morene Keji Enuya mi, Ese Gani. Dayo, bawe set awon kini yen. Ẹyin ti wa lori Facebook, adọ ma ṣe ṣo dámọ yẹn ni o ṣàtìlẹ yín. Kì í ṣe ti kú, kì í ṣe kàwọ́. Amé. Fumi Padão. Não vale. Gbogbo wa la mọ̀ pé 2021 la wà yìí ṣùgbọ́n kẹ́ ẹ bá lè mọ bí orin yẹn bí ó ṣe pẹ́ tó la ṣe jẹ́ kí wọ́n sọ yíyà tó jáde. Orin tí wọ́n wá kọ ní 1983 tó ṣì wà relevant ní 2021 a jẹ́ pé títí ayé fá àbàdà yóò máa wà relevant ní eléyìí náà la fi ń kí bàbá wa General Colinton Àyìnlá Kébé Kwara bí wọ́n ṣe darapọ̀ mọ́ wa lórí ètò ojúmọ́ aláwọ̀ láti fàájì 106.5 FM. Ní tiwa àwa ò kí ń kóyún àwọn àgbà kéré nítorí pé a mọ̀ wípé àwọn náà ni wọ́n léwájú tí àwa náà tí à ń tẹ̀lé wọn. Bí mo ṣe ń kí Prince Sunday Olú Ọbáfẹ́mi ṣeun Alájíjẹ́ Adébíyì ẹ mà ṣe Salami Fausat Títí Láyọ̀ ẹ̀yin náà ẹ ṣeun. Gbogbo àwọn tí wọ́n ń rí wa wò lọ́wọ́lọ́wọ́ náà nìyẹn lórí Facebook page wa ìyẹn Kọ́ńsọ́lì Gbádùn Fàájì. Nǹkan tẹ́ kan lè ṣe fún wa tí ó dùn mọ́ wa nínú ní pé bá ti ń wò ẹ má jẹ́ aládàáwò ẹ̀yin náà ṣe ẹ̀ káwọn tó kù náà kí wọ́n lè jàǹfààní ẹ̀. Ìdí tá a fi ń ṣe léyìí ni pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n nífẹ̀ẹ́ sí fàájì, wọ́n ń gbé ní Èkó, wọ́n ń gbé nípínlẹ̀ Ògùn nígbà kan tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tó jẹ́ pé wọn ò lè ṣe wọn fi fàájì ṣeré. Ṣùgbọ́n fún ìdí kan àbí ìmíì bóyá wọ́n ti wà ní òkè ọya, bóyá wọ́n ti wà ní ìlú òyìnbó tí wọn ò ní àǹfààní láti gbọ́ fàájì mọ́ ni a ṣe máa ń ṣe eléyìí káwọn náà kí wọ́n ṣe lè máa ní sense of belonging láti máa rí wípé bí gbogbo ẹ̀ bí ó ṣe ṣe ń lọ wípé fàájì ó dúró digbí ó ń lékè nǹka ó ń ta wọ́n yọ náà ni Jim Ahmed Ọlásùnbọ̀ ẹ̀yin náà ẹ ṣe. Ẹ jẹ́ ká ṣe báyìí iṣẹ́ tá a fẹ́ jẹ́ ó pọ̀ díẹ̀ ẹ jẹ́ ká máa nìṣó díẹ̀ díẹ̀ á máa mú níkọ̀ọ̀kan ìjìjì tá a bá fi máa dé á lọ sí abala ti ṣó dàmọ̀ àtẹni tí ń wò wá o àtẹni tó ń gbọ́ wa nílé o gbogbo yín náà lájọ kópa nínú abala ti ṣó dàmọ̀ fún ti tààrọ̀ yìí mò ń bọ̀. Adesina Raphael Babatunde Abiola Olaoluwa Ese Alade Abdul Hafiz Oladele thank you so much. Odo Sunday Sadela Joseph, thank you. Pedro Sunday. All right. K
ki la fe wa laaro yi o wa very very important. Just stay tuned. And I'm going to make the formal official announcement of Enitiogba Shoulder Multi last week. I'm going to make that announcement. So stay tuned. There is a lot of information coming your way. Awara lemi emarinwo leni be on do gbo lo se nlo a ma je ke ni anfani lati maari ustaz Lukman Ajao Sugar ese ese won toyin Ademoye e ma se won well done. Akowe. Mo ti gbọ. Se yan lo fe so. Okay. Okay. Mo ti gbọ je n bale. Je n bale jo mi soro. Abi ko fe kin jo e sori. Bejiwa lo nda. En te wo mi lori Facebook Bejiwa ni o. Se n jo e sori Facebook. Tori won wo mi modern gbon ti mo so. Iwo lo mo wa lati eni. Show mbo a reti e o. Yoda later. It's okay. Rukayat Akinbo Alesin Loye. Thank you. Sandy. Hello, ma. Yes, ma. Yes, ma. What's your name? Yes, ma. Okay. Okay. All right. Rakoff, what you send the number you correct 092. So that's it. What you want to send me? What is 091? Emma Jo. Oh, what do you be at the odun? Okay now. Oh, my balufe. Oh, what do you be? Leo. Atoshuri Ola Joseph, thank you. Ustaz Lukman Ajao Sugar, Eshe.
Okun shi ma gba. Let's go. Hello. Otun shi ma gba. Mega 99 lele 10 bo lowo lowo emi ati Mega pade nijo Sunday. Mega ni mi o le se ki ma gbo eto yi laaro Saturday but e ki n play orin mu ni Mega. E mero ni wo raye gbo eto laaro Saturday. Iwo to play moju. Ma ma to mi ma ma ko mi mora. Mega lo n gbo bayi ni e ji Mega o, e ji o, e ba mi ji ba n dorin oke na kin to wole. Yemi Lawa, thank you. It's Ms. Mr. Opeyemi, okay. Thank you. Adewale Aremu, Emma Shehu. Don't la la why? Why? Don't la la why? Benny. Naso. Let's go. Ah, Mega, kala wọn ba kọ fi gbogbo wa lọkan balẹ. Ba se tẹsiwaju lori eto ojumọ alaro lati faaji 106.5 FM. Ile na la fi wa bala ti show damo. Laaro teni nkan kan ta ma nlo la nwa. Nkan kan ta ma nlo la nwa laaro teni eyin te wa lori Facebook kan so le badu faaji. E la nfani ibere meta e ma set tin ba ti ri ka ma ma da yin lohun. But te ba ti set ibere meta tin ton e fi answer yin sisale. E ma worry emi aka ada yin lohun nkan kan ta ma nlo la ma wa laaro teni eni ti o gba ibere wa leyin ba ti mo se ofin toto fini fini ni ti ose to koja eni to gba ibere wa iyen ti Janice Atento Kumpo ti awon ara Greece ti won pe ta mo pe Adoganio Adetokunbo gogan ni oruko e baba ni omo Nigeria iya ni omo Greece awon Greece won mo Adetokunbo pe ni won se pe ni Atento Kumpo eni ta won yi ohun ni o gba ball alafe ju sinu awon basketball fun ebi ababolu ti Milwaukee Bucks ti won ba NBA NBA championship ni ipari ose to koja eni to gba ibere yen dada Ojo Isaac ewo ni o gba ibere yen dada awon ni idahun won ni o kokko wole ti won gba dada Ojo Isaac ta ba ti pari eto emi ati Ojo Isaac a ni gbolohun ba se tari ebun si won ki n tun ma dupe lowo baba wa lekan si Major Kuforiji retired ti won fi wa sile nigba kankan lati ma ba wa da si ori eto yi nipa pe ki won ma ba wa dun awon eyan ninu Olorun ba yo tun baba lora emi e pe fun wa to taaro teni nkan kan ti a ma nlo ni a ma wa nigba ti mo n gbaradi lati ma ri awon ohun te ba fi sewo ati lati gba ipe wole e je ki n tun gbe se Olorun wole tun wa nbe. Okay, e ja gbo talkative. Ogbeni kan re talkative lo pe MC talkative. Ki lo so gangan mo nbo. Okay, Michael Oluwa Tomisin, thank you so much for watching. Hello, Shetty, ready? All right. And also the light baker. Like I come, boy, and dear. Obidare Benjamin, my boy, good morning to you. Thank you. Kini kan ti a nlo ta n wa yen?
It's tea light. Good morning to you too. Alafrica, Emma Shea. Hello, ma. Hello, sir. Uh-huh. What's your name? Okay, sir. Let's go. Dial. Uh-huh. I'm a shame, my ever. I'm born in MC Talkative. Ele lo pe ni kukulaja ah mo nbo na je nbo oro latenu alejo wa e ma ka ro ma e ka ro lo tu o a wa ni yen e ba mi daru ko yin fun ogbe ti to nbo wa o ka te mi kan gbe igbe ro ka ti re mi la bi ka ku ka ku o ma to do weta e to se meta lo tu e lo wa ma pe di tu wa ami o e te ka mi wa gbo ohun ti e ni fun wa laaro yi. Now, be student Bawasi like Baker Group of Schools. She the students ni kon sole ngba ni abi aye wa fun awon ti won ba fe wa ni boarding house. Àwọn òtẹ̀ wá sí ní Nàìjíríà ṣùgbọ́n ń wọ́n káwọn ọmọ wọn kí wọ́n wá sí Nàìjíríà ètò ó lẹ ní fúnrú wọn. Sọ ibo gangan ni Life Baker Group of Schools ni won fi kale si. Okay, efa efun wa ni number ta won yan le pe yin si bye bye.
Okay. 23-215-7-6-7. Oda, mo wa pe laipe lai juna a tun ni anfani lati ba yin soro. Ese. Dio, let's get ready for next. Yes, Kimaro, I sat Okedara Adebayo. She and Conti Amanbe Kanoni. She Ali Sini. Me really get a very in that down. She bought in Conti and Lo, Ningotamwa. Adetokun Aderonke, Equeto, Esheo, Fatai, Akiola. And it's your boy to you, cool, badun. And it's your boy, oh, miss. Eshe. Carossa. That is standard trite. I'm trying to read your message. Standard trite. She ain't got that wine. She fruit. Rara, she fruit. Nkan ta nlo. That is my answer goes to Ade Tokun Ade Ronke. Ise ko lowo Ade Digba. Ese, thank you. Ojo Isaac, on ti an wa. Se nkan ti she ain't got a fin share that I am. No, Joe. I know Sarah Motumola Mosumola. Esho, thank you. Ojetunde Peter, Ekushe, Eshe. Ojetunde Peter, Ekushe, Eshe. I shall be good. Thank you. Good morning. I shall be. Oh, you can call anymore. All right. Call our lay your midday Sunday. Well done, sir. Thank you. Thank you so much. Don Samuel Ganil, Equator, Eshe, Muiwa Ogun Banwo. Well done, sir. Thank you. Olubunmiolua Sheyi, Anu Oluwapo. Is it something to be used in the kitchen? No, not really. Folake Tejosho, Ekushe Otolo, Eshe O. Thank you. Oluwa Kemi, patience. Good morning to you too. Nkan ta nwa la nlo. Oh, thank you, Ashabigo. Thank you. Number one, in Joko Road, some water, state.
I even got that from Bookie, number 22, Owo Street, Palm Avenue, Washington, and Romance Pharmacy, number 27, Anyangboni Road, opposite Nepal Office, Ikorodu. Vigoka is also available in all Shekinah stores near you. For further details, call 0803-860-6858-0803-860-6858. I want to order. O Shedayo. Gracias.
Peter. Da-da-da-da-da-da-da-da. Call out, go call ya, lele ye tan, boy, eh, to what penny, the thing, the pandem. Ah, I'm by it, be. I'm by it, be. She's knocking to by it, be. Lati, le, eh, that can acknowledge good, but I want to want to inconsu, Michael, Lua, to be low, but what to be, I want to be, Lore, better. Money shame, got a thing for Shoni, Rara, Kori, be. Ade bin pe mori owo ti won na Rachel Yekini Ajasa onkiwa ese nkan ti an lo ni an wa ki n to ba ipe yen wole e je ki n sare mu eleyi assalamu alaikum wa rahmatullahi wa barakatuh ijo Takwa Lai Organization of Nigeria worldwide n pe gbogbo eyan sibi ale funfun yen white night adu atajud olododun lati sami ayeye odun tutun Islamic New Year Hijra 1443 AH ti o ma waye ni ale Sunday 8th of August 2021 bere lati ago meje ale titi di ago marun aro ni Madrasa Takwa Lai Arabic School and Islamic Studies First Junction Bus Stop Ijoku Ota Ogun State labe akoso Fadila Sheikh Mutahir Moreke Isale Afa Grand Khalifa Tijaniyat and Amir Muminin Ijoku Ota Land. Aso funfun ni ke wo te ba nbo. Fun ekunrere alaye e pe number yi 080-3669-2635. 080-3669-2635. Ma salam. Ba yi ori yen pada. Ka tẹ̀síwájú lórí ètò ó ká tẹ̀síwájú lórí ìpadà kí n máa acknowledge wípé ẹ̀kọ́ làwùn kọ́yà lẹ́yìn bàtà sí Gbẹ̀dú Music Village ti Ayọ̀bọ̀ ó fi tìfẹ́ gbogbo èèyàn síbi Gbẹ̀dú Music Village Lekki ní Ọlọ́gọ̀lọ̀ Bus Stop ní ọ̀la alágbára Ọlọ́run látàbí aago mẹ́fà ìrọ̀lẹ́ Gbẹ̀dú Music Village Lekki èmi fúnra mi kan sọ ní bádùn ń wà ńbẹ̀ lágbára Ọlọ́run tún tí Ṣọ́tí Mírìn máa wà ńbẹ̀ lágbára Ọlọ́run Yẹmí Ṣọ́dì mú wà ńbẹ̀ Délé Tayo wà ńbẹ̀ Wale Thompson wa nbe egbon wa wonder dayo kujo re won wa nbe baba jide ko so ko mu bo pe won ma wa nbe yemi sholade mu bo pe won ma wa nbe awon eyan pataki pataki awon lorin gbogbo won na ni won ma wa nbe ti a jo wa ni Ebedu Music Village ni Lekki lola labara Olorun congratulations to Kola Ogunkoya ba yin ori pada ki wa gba ipe yin kokan la nwa se Peter. Eja de wa o, ọgbọ́n lọ sí ẹwà o. Ẹni ẹ̀ ọ̀. Ẹni ẹ̀ ọ̀. Ṣé òun ni ẹ? Ẹ̀ ẹ̀ ọ̀pọ̀lọ́. Ṣé ṣó lè fún òpè lọ àìlà? Ẹ̀ ẹ̀ kò sí. Okay, you know what you will do. Let me arrange the last setting. Okay. So that can cock a bone, sir. Okay. Sure, I'm Luma. I agree. I'm going to go and you. Then, back to where you are. Jokuta omi ni ofisu ipori ada ko ba da pe kun ni buba mabo ori ti asabi go ta ko jare ni sunday niyan ara lo pe a tun gbadun ese amo e je n gba ipe a ri ojo imuso lokun rara nkan kan ti a nlo la nwa awon da ta wa nbe lo e kaaro hello e kaaro sa oruko ti yin sa E kaabo sori eto. Mo ngba yin. Sha nlo sara rara, a lo sara. Sha le fi exercise sha. Rara, not really. Encontra
se a le lori ta gbangba bo ba je mo pe ka lo nta gbangba o se lo nta gbangba bo ba ri nkan ti ti mo jo fi darapo amo won se nitori ta gbangba lo titi na sugbon tete ba gba e na wa na eya na e porisirisi e ta le so television okay e ma ba ba je tun gba ipe yo kan je tun gba ipe yo kan hello e karo hello e ba mi radio yin sile o eh eh e ba nkuro nbe o ya mo ngbo yin okay eh nkan to le mu rara dada a le lo ninu le shibini ma fi je ba shibini ero mi le ti o da e ma ba be to bo mo ni en ti o ba mi gbe ohun soke ninu le la dodo temi bi en ta ma se re peter koko ba mi lo rin en ti mo fe fi oro wa lenu wo koko ba mi lo rin won ka won eyan kan ba mi gbo nle Oluwa Kemi patience. Oni come abo. Okay. Ti ma mi ma o. Esun aga no DS. Ele é quase o que ele te mandou boa. Let's go. Powerful song. Ele te pe ni ilekun anu ko ni ti mo gbogbo wa. E koko ba mi daruko yin fun gbogbo ti to nbo wa. Oruko mi ni Evangelist Oladimeji Adewale ti gbogbo eyan mo si Seed of Grace. Seed of Grace. E ma ka bo sori eto. Ki le ro kan orin ti e nko yi. Kí lẹ rò kan gangan? Ohun tí mo rò kan orin yìí, ó nílò láti ṣe lórí ìgbésí ayé mi. Àti wípé Ọlọ́run fún ara rẹ̀ ló fún mi ní orin yìí. Torí pé mo sùn ní ojú àlá ni mo ti kọrin yẹn. Jáde wá sí ojú ayé. Sójú ayé. So mo wá ṣiṣẹ́ lórí ẹ̀. Nígbà tí èmi náà dẹ̀ wo orin yẹn dáadáa, mo rí pé èmi ni orin yìí bá wí. Bó ṣe ń bẹ̀yìn wí ló ń bẹ̀mí náà wí. Gbogbo àwọn etí tó ń gbọ́ wa, ó ń gbà wọn náà wí. Ilẹ̀kùn àánú ò mà ní tì mọ́ gbogbo wa. Àmì Jésù. Ọlọ́run ọba yóò máa jẹ́ ká máa rí àánú gbà. Àmì Jésù. Ṣé tíráàkì yìí nìkan ṣo lẹ ṣe ni àbí odidi album? Odidi album ni. Kí ni title album yẹn? Title album yẹn ni Most High. Most High. Bẹ́ẹ̀ni sá. Ká sọ wípé ọba tó ga. Bẹ́ẹ̀ni. Track tá wa ń gbọ̀ yìí gangan, kí lẹ pe track òun, kí lẹ pe title òun? Ilẹ̀kùn àánú náà ni track yẹn. Very good. Ṣé ó ti jáde ni àbí yóò ń bọ̀ lọ́nà? Ó ti jáde, kódà ó ti wà lọ́jà báyìí. Ẹ bá mi sọ bí táwọn èèyàn ti lè ríra. Àwọn èèyàn lè ríra ní Cyborg Communication ní Bolade Junction ní CD Market ní Oshodi. Bẹ́ẹ̀ni. Ẹ sọ orúkọ ọbẹ̀ yẹn lẹ́ẹ̀kan sí. Cyborg Communication Bolade Junction ní CD Market ní Oshodi. Ṣé wọ́n bá pè yín níta, ṣé ẹ máa ń ṣeré ìta?
benisa gbogbo to ba ti ni se pelu ilana olorun e ba won se re nbe a mo fe ti church yen lo confirm ni beni won ma pe yin dada beni e fe ko tun si ma pe yin si lagbara olorun en te ma wa se re e fe ba mi ju number yin sile fun awon eyan lati le pe si number ti e le pe si o na ni 080 30 43 64 59 lekan si 080 30 43 64 59 tabi lori Facebook in Oladimeji Adewale Seed of Grace iyen ni ori Facebook Oladimeji Adewale Seed of Grace awon tun wa lori Facebook bayi nisin won pe awon na wa lo sare search fun oruko yen lagbara Olorun yo boja n ta ma se re emi o kin je ki Olorun wa sibi ki won lo lofe a jo pare eto ni sumo ko so pe a jo korin alawon se kan ta fe je lodo awon odo lodo ti wa Olorun a nbo so n ta pe n para o fi sa Awon ladere ki won get set. A ma se ri papa pa ni so that ma le pe won ajo ko ni. Okay sir. Yeah, no. Shaking kind of. What is off? Ari Babu Kende Oluwa Seun. Good morning, Mr. Shankar. Is it used in the kitchen? No, it is not used in the kitchen. Yeye Oluwa Oluwa on a place. Eseun. Thank you so much. Àwọn ará ilé mi ti fẹ́ wọlé báyìí ẹ máa ríran wò keep the questions coming keep the questions coming nǹkan kan tá a máa ń lò là ń wá nǹkan kan tá a máa ń lò. Foyeke kini ti mo se niko o ma o tu wa ni Festus Olaiwola Akinlade won ni toothbrush la wa e try gan e try gan Olusoju Jacobs e se nkan ta n lo la wa nkan ta ma n lo Obey from Atonta e se o Adebayo Olufemi Abraham thank you.
Ẹyin tèmi ẹ jẹ́ ká lọ bá àwọn ará ilé mi bẹ́yẹn ká máa lọ bá àwọn ará ilé mi ṣùgbọ́n ká tó débẹ̀ ẹ jẹ́ kí n sáré ju nọ́mbà yìí síta ẹ jẹ́ n sáré ju àwọn nọ́mbà yìí síta. Peter. Ah,
ani nkan ti a nlo ni a nwa awon opolopo eyan na ni won tin fi iwe ranse si mi atejise ranse si mi lori Facebook page wa sugbon ko to ri pe a ma yan na ti be yen en to ba fe pe mi wole e ma pe number ta fi nfolo oja number studio ni ke pe nitori olohun edekin sare jo number yi sita nitori ilewe Landmark Polytechnic awon number te ma pe won si mo gbo alaye te ba fe gbo nipa Landmark Polytechnic ni 080-36-32-2192 tabi 081-11-11-4185 tabi 080-28-30-9462 Lay, come along. Bow, what I let me bang, bunny, okay, Peter. I think I'll bow, what I let me bang. Am I not allowed to let you on the script? You had us. I just had it. That's it, baby. Gbogbo akẹ́kọ̀ọ́jà dé ilé ẹ̀kọ́ Gbajú Primary School onípolúkọ Abéòkúta 1999 for student association for gbogbo èèyàn sí Reunion Party èyí tó máa wáyé ní Èrúmí tí ń ṣe ọjọ́ 21 31st of July 2021 ní Fort Yard Associate Adjacent Frank College Ìfara Austin Estate Abéòkúta tó máa bẹ̀rẹ̀ láago mẹ́wàá àárọ̀ sí aago mẹ́rin ìrọ̀lẹ́. Fún àlàyé kíkún lórí Reunion Party yìí, ẹni pé Ayọ̀dèjì Dùkún mọ́ sórí 0807-0286-0803-0907-0286 tàbí kí ni tọ́pọ̀ ìkẹṣọ́lá sórí 0806-449-0405 olùkéde gbogbo 1999 O Student Association. Oni mo ti dodo won mo ti dodo ile awon Miss Aladerin mo wa iyawo won to lo mo ba soro le Miss Aladerin nikan mo wife yin hello ma e ka ro ma no Emi ko yen. Mr. Ladeni, o juju o pull by. O in fact, o ko mi pari o. Tani e. Ni suru mo bo. No mi o gbe bi eyen. Mi o gbe bi eyen be ko yin ko ni mo gbe ma. She Mrs. Ladeni ten so yen. Emi ko la o. Omo seyin le mi. Mistake ni. Mr. Kobaje gba. Sorry, nisin. No, I must damn, Mrs. Ladeni. Damn. Mo pa fi sin Mr. Ladeni tin se now. Mrs. Ladeni shop Mrs. Ladeni ni. Anyway, Mrs. Ladeni ti awa mo o. Won wa nbi. Emi lon temi. Mẹ́mẹ́ jẹ́ kẹ́mi máa lọ́n tẹ̀. Ẹ má ti lọ. Èmi náà mọ̀ wípé Ládẹ́rìn èèyàn burúkú ni ẹsẹ̀ mo sọ kí sí ìwà sẹ́kì. Ṣé wọ́n pé ẹlòmíràn fi ń pè dé báyìí? Wọ́n èmi kọ́ ló mọ̀ ní Mrs. Ládẹ́rìn ní ọ́fíìsì. That could have been just a mistaken identity. Kò lè jẹ́ mistaken identity. Ẹni tí mo ń bá sọ̀rọ̀ ọmọ yìí dáadáa. Bí ọ́fíìsì yín ló ti ń ṣiṣẹ́. What a conclusion. Do you want to rob my family? Another Sanka Moses? Mr. Ladeni, am I fear to see like I hate your belly ferrous bellicism. Okay, that's it. Le ṣe tó le sọ lẹ́ni àní sẹ́kítírì
ẹni wọn ń pè níyàwó ẹsẹ ọmọ ọmọ èmi mrs ladenry èmi ẹ máa gbọrọ ọmọ ọmọ mi tọwọ kí tọwọ lọ jẹ mr ladenry mi gan possible o madam e ma worry e da ke mi ma lo oh yeah my guest da ma le wa lere o e ko ma ra just say rhythm wa ni ari ojo yi mu so lokun nitori pe kini akoko ko gba wa lo titi be na sugbon elekin so fun wa pe ihun ta ti wa leni ma pada lo check e o boya ereni to so nkan to jo be o remote control ni inu le latin lo bere kere eda e wa ta ma nlo nta se mo pe awon moto ta nlo na won ma ni remote control so remote control la wa kin se television as somebody mentioned remote control ni so ma lo wo ere abareni to gba e ba sese lo ko si nisin o se mo pe time ma wa nbe mo de mo yago ti mo be sita alright ade pe ki ma to ki Femi Abanimule omo ti wa na ni Femi Abanimule eyan ti wa ni eyan to roto happy birthday to you too to ibi la ma ri mo adupe lowo gbogbo awon ta jo mu ni anfani lati mu eto wa fun eke ina lati Francis Odebumi Peter Agbola Dayo Amusan olóòtú mi mọ́láyọ̀ ògúndèyí banjo ọ̀jẹ́dèjì káyọ̀dé adéjúmọ̀ ben obidare mọ̀rí ònkúrú ńga olóòtú àgbà dr andrews olutayo sómídé orúkọ tèmi náà yípadà suleiman adébáyọ̀ adébẹ̀rẹ̀ oyin náà ni mr consolidado rẹ̀ pè mí aka his excellency ọmọ ìyá súnà àáfòrin lọ nítorí pé bàbá lọ́lọ́rin lẹ́gbẹ̀ẹ́ àní jẹ́ kí talent wọn kí owó èsì ẹ ti kọrin kan fún wa lẹ́ẹ̀kan mo tún fẹ́ kẹ́kọ̀ọ́rin yẹn kálá kó má wọ́n tó lo wa ẹ bá mi gbóhùn sókè o. ilẹ̀kùn àánú ó gbọ́dọ̀ tì mọ́ mi mọ́ o ilẹ̀kùn àánú ó gbọ́dọ̀ tì mọ́ mi sẹ́ o ilẹ̀kùn àánú tó tì mọ́ wọn níràn mi tó mú ìyá ṣerú tí bàbá fi bí tálágà ilẹ̀kùn àánú gbọ́dọ̀ tì mọ́ mi lórúkọ Jésù. a lọ́lọ́lọ́hún ilẹ̀kùn àánú gbọ́dọ̀ tì mọ́ wa wó o ilẹ̀kùn àánú gbọ́dọ̀ tì mọ́ wa yé ilẹ̀kùn àánú tó tì mọ́ wọn níràn mi tó mú ìyá ṣerú tí bàbá fi bí tálágà ilẹ̀kùn àánú gbọ́dọ̀ tì mọ́ mi lórúkọ Jésù. Adéwálé sí òfin sorúkọ mi sẹ́, ó kọ Sọlígbádùn lọ́dọ̀ mi. Ẹ ti gbọ́ bí ó ṣe lọ, ọlọ́ọ̀lọ́wọ́ bá, níbi ìtẹ́ bá ti ń ṣe nǹkan tó dára láyé bí. Ẹ bá bọ̀ wá pọ̀ láti méjì o. Ẹ ṣe ń fi kan Sọlígbádùn, má tún sọ pé ṣe ó wá kan Sọlígbádùn lọ́dọ̀ ẹ. Thank you very much.
Okay, my people, my people. Solomon Ola Olujagun Olusegun. Thank you so much. You want us to bring back Ewi from Mr. Francis. Oh, to retire ako Ewi mo. Francis Odebumi Ewi mo. Oh, what you did? You had to go by this. Thank you so much. You know what I'm going to do? Let's just sign off for today by God's grace. Next week is another date. That's my man, me, if I dare you. Lorieto, Ojuma Lara, that's if I had you. 106.5 FM. Ebas of Malara, Ebas of Fajero, Ebas of Manchini, every Saturday. See you all. Meanwhile, see the tall Benjamin, Ubidari, Okurunga, see the other Kevin. Oti retire ko Kevin mo. Okay. Oh no, to my parents. See you next week. Bye bye.